ti fi báyé ara wọn jẹ́ tó ń ṣe tiwa, especially àwọn olóṣèlú. Wọ́n ní kẹ́ lọ gbé igbá ìgbò kẹ́ máa dìbò tọ́mọ̀ pé tó bá wọlé ẹ̀ nílé hold one responsible for anything. They are not liable to anybody. They are not responsible. And at the end of the day, àwa tó kù la máa sọ fún wọn pé no, a lè continue báyìí. Pé kò possible ká continue báyìí. So mo kí gbogbo lílẹ̀ nǹkan sí. Let's continue with our journey. Gbogbo ẹni tó bá ní òun dẹ̀ fẹ́ ká dá dúró well, ẹnu ẹni gbogbo àjọ wà yẹn. We see how it goes. Ẹnu ẹni gbogbo wa ṣe kí ni lájọ wà. Ẹnu ẹni gbogbo àjọ wà yẹn. Èyí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nísìn ọ̀rọ̀ tó yé wọn tẹ́lẹ̀ ó ti yé wọn nísìn. So let's exit. Ọ̀rọ̀ tó yé wọn ti yé everybody nísìn. Tẹ́lẹ̀ ni kò yé àwọn èèyàn. So nǹkan gbà bíbá wọlé kẹlẹ̀ rí lẹ́ǹkan sí. So that is the electric fáwọn tó ń charge mọ́tò wọn, as you can see from there. So gbogbo àwọn tó ń charge mọ́tò lélẹ̀ kálukú wá wá sílẹ̀. Make a U-turn, then turn left. Wà charge mọ́tò ẹ̀, wà ti charge ẹ̀ tán, wà ṣe kí ni. You move from there. If you don't charge, I don't know, because I am not using an electric vehicle, but all I can tell you is that is the future. So that is the future that most of you need to understand. Then turn left. So as you can tell from there, you can see. Make a U-turn, then turn left. So that is the future. Right. Excuse me, how much is it to charge? How much is it cost to charge? To charge, yeah. Yeah. It's all depend. Tesla is different to other one, maybe £10 or £20. But highest is £20. Highest £20. Yeah. And that will give you a full charge. That will give you a full charge. A full charge of 261 miles. 261 miles. This one's £45, 200 miles. 200 miles. This, all right. Thank you so much. Okay. So let it go ahead. So £10 for Tesla. For any 260 miles. Turn left, then turn left. Ẹ ṣì máa mú kúrúdọ̀ yẹn, ẹ ṣì máa mú gbẹ̀yìn. Jẹ́ kẹ́ wo mọ́tò tó ń bọ̀ yìí. Àwọn old school. Ẹ kẹ́ wo ni. Àwọn bàbá old school. Abẹ́rẹ́ mọ́tò yẹn bó ṣe rí. Bentley gbà kan. Classic bó ṣe wà yẹn. Turn left. Classic ni mọ́tò yẹn bó ṣe wà. Mú kí gbogbo ẹlẹ́ǹkan sí. In a quarter of a mile. At the roundabout, take the 4th exit on a 1306 towards Purfleet. So, on a good note, as we continue to say, kò sí any remedy for Nigeria. How soon to máa fi break to pieces nìkan ló anybody mọ̀. But pé Nigeria máa exist for another 60-something years in irọ́ rẹ̀ pa. Ó gbọ́dọ̀. At the roundabout, take the 4th exit on a 1306 towards Purfleet. Okay. 4th exit. Very remote. Bentley ni o. Ẹ bó ṣe dúró dáadáa. Ìdúró mọ́tò yẹn gan ṣe dájú ti Nàìjíríà lọ. Torí Nàìjíríà ò dúró dáadáa mọ́ báyìí.
In 900 feet. At the roundabout, take the first exit on a 282 towards Dartford Crossing. At the roundabout, take the first exit on a 282 towards Dartford Crossing. There was my left hand side. Production. Kilowa after 60 something years. Entering speed enforcement zone. In 2.3 miles. Kilowa Exit to junction 1A to A206. After 60 something years, kò tí lè dá dúró fún rẹ̀. Wọ́n ṣì ń spoon feed ẹ̀. Ìyẹn lẹ wá ń sọ pé káwa jókòó tì. Ṣẹ́yìn mọ̀ pé gbogbo èèyàn ló ti ń dàgbà. Àbí ìwọ náà mọ̀ pé ó ti ń dàgbà. Ṣé wọ́n gbọ́dọ̀ sọ fún ẹ pé ó ti ń dàgbà? Bridge wọn ní ṣe, títì wọn ní ṣe. Kàn kówó jẹ. Gbogbo owó tó yẹ kó fi ṣe investment. Ọtí kò jẹ. Gbogbo owó tó yẹ kó fi ṣe project. Ọtí kò jẹ. And at the end of the day, àwa ní kẹ́ máa pray because Ọlọ́run jẹ́ kí Nàìjíríà kú. Ṣé àdúrà ni àwọn ìlú àgbáyé lọ́ fi build the country wọn? Tó bá yá wa àwọn ọkọ̀ tó máa ń lọ káàkiri àwọn ṣe wà to my right hand side. Àwọn tó ń lọ holiday, àwọn tó ń lọ Bahamas, àwọn tó ń lọ different places. Ó dẹ̀ súnmọ́ Tilbury fáwọn tó ń ṣèkó mọ́tò wá sí Nàìjíríà. Àwọn tó ń kẹ́rù wá láti bíbá iná lọ sí Nàìjíríà. Bíbá iná jìnnà sí port. When the time comes, we will demand our rights. Kò tí ì káwọn èèyàn lára tó ní. Tó bá ti ká gbogbo alára, gbogbo ọ̀la máa bèrè fẹ́tọ̀ wa. Pátá. Everybody ló máa demand for right ẹ̀. Gbogbo ìtìyàn kan ṣì ń sọ pé ìwọ̀n fẹ́ Yorùbá nation. Nàìjíríà lẹ fẹ́. Kò tí wọ̀nyí nínú ipò dáadáa ni. Tó bá ti wọ̀nyí nínú ipò dáadáa, kálukú máa demand for right ẹ̀. That is the only solution. Solution kan tó kù nìyẹn. Let everybody go their separate ways. Àjọṣepọ̀ wa àti Nàìjíríà kò dán mọ́rán, kò ṣiṣẹ́. In half a mile. Exit left. Ó ti fail wa. Nàìjíríà fail ọmọ kékeré. Ó fail àgbàlagbà. Ó fail arúgbó. Everybody ló fail. So kí la wá ń tanra wa fún? Kí la wá ń parọ́ fúnra wa? We have to remain as one. Well, that remaining as one is not working. So what is the essence? We come and have work together. Ṣé togetherness yẹn? Ṣé ó mú kankan jáde? Exit left to junction 1A to A206. Togetherness yẹn kò mú anything jáde. Exiting average speed enforcement zone. Kò mú jáde. In 900 feet. Use the left 2 lanes, then at the roundabout, take the first exit. Kò mú nothing jáde ju pain, misery and death. Òun ni Nàìjíríà mú jáde for anybody. So kí lẹ wá ń sọ pé kájọ máa wá Average speed enforcement zone ahead. Let us exit. Kólúkálukú lọ ṣe tiẹ̀. Ká lọ ní sójà tiwa. Ká ní security tiwa. Ká ní navy tiwa. Ká ní air force tiwa. Ká ní ọlọ́pàá tiwa. Ọlọ́pàá ni máa nà yàn. The roundabout, take the first exit on A206 towards Erith. Ẹ̀nà ẹ̀fẹ́ yẹn. So then of the day, ẹ bá ti fẹ́ yẹn, ẹ má jìyà ní. In 600 feet. At the roundabout, take the second exit on A206 towards Erith. Ìyàlẹ́ máa jẹ́ because it's a country that has nothing to offer. Kò ní àwọn tó fi offer anybody. Kò ní kankan. To offer anybody bó ṣe wà yẹn. So our best bet is to exit.
ká demand fún full exit kólúkálukú máa lọ. Àti gbìyànjú kò work, so kò lè sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí olè làwọn politicians. Àwọn máa sọ fún yín pé irọ́ o, ó sì lè work. Kí ló fẹ́ work? At the roundabout, take the second exit on A206 towards Erith. Kí ló fẹ́ work? Kò sí àwọn tó fẹ́ work. So kólúkálukú máa lọ, you know. Let everybody go their separate ways. In half a mile. At the roundabout, take the first exit on A206 West Bob Dunway. Olúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbò ṣe tiẹ̀. Yorùbá ṣe tiẹ̀. Òun ni solution ló ti rọ́. Ẹ̀fẹ́ yẹn àbí ẹ̀fẹ́ yẹn rárá. Olúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Olúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. You know, do your own. In half a mile. At the roundabout, take the first exit on A206 West Bob Dunway. Rather than kí gbogbo wa ká demand pé bí nǹkan ṣe rí nísìnyí o, ìlú yìí ó ti fail. Wọ́n ní ká lọ máa nọ́ọ̀sì ìlú tí oxygen ẹ̀ ti tán. Tẹ́ pé àjọṣepọ̀ wa pẹ̀lú àwọn ìyàwó kù. At the roundabout, take the first exit. Ó ń delay so much. Kò mú development kankan wá. Kò mú anything wá. At the roundabout, take the first exit on A206 West Bob Dunway. Ṣé wàá rò pé àwọn àgbáyé máa dúró dè wá? The world will continue to move on and they're not going to wait for anybody. So àwa la fẹ́ kó kó wá jáde, àwa la máa lọ request pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́. But for as long as that bá ti ṣe yẹn, then that means we're all going to suffer the In a consequences. quarter of a mile. At the roundabout, take the second exit on A206 West Bob Dunway. But I must suffer consequences of that. Torí gbogbo ala mọ̀ títọ́ tàdákẹ́. At the roundabout, take the second exit on A206 West Bob Dunway. Gbogbo ala mọ̀ the right thing, but irọ́ àfẹ́sọ̀ títọ́. I expect our politicians sort it out for you. Politicians will never tell you the truth. They will continue to tell you lies. In half a mile. Because of At the their own roundabout, ambition. take the second exit on A206 Thames Road. Gbogbo ọmọ Yorùbá nísìn ambition wa ni pé ká kúrò ní Nàìjíríà. Ọ̀tọ̀ ọmọ Yorùbá tó bá ṣì ń sọ pé ambition òun ní Nàìjíríà ló wà, òun máa build ẹ̀. In táwọn dádì ọ̀ build. Báwo ló ṣe wá jẹ́ pé òun mọ̀ wá láǹfààní àti In build ẹ̀? 1,000 feet. At the roundabout, take the second exit. In a quarter of a mile. At the roundabout, take the second exit on A206 Thames Road. Don't ship mọ́tò. Hot ni owó bí like this. Kí gbogbo alẹ́ nǹkan sí. Ìrànbá life ẹ̀ ló bẹ̀yẹn. And to need disability is not the end of the world. At the roundabout, take the second exit on A206 Thames Road. In a quarter of a mile. At the roundabout, continue straight.
Turn right on My Place Avenue. Then turn left on A206, Thames Road. Turn left. Then at the roundabout, continue straight on A206, Thames Road. Speed bumps ahead. Now, bring it back to my face. Come back programming the day, but we should maybe 1 hour to spare. Okay, we'll go and good morning and welcome to our transmission. Lákọ̀ọ́kọ́ lẹ máa darapọ̀ mọ́ iléeṣẹ́ tó ń pè ní Koikimedia. Òun náà lélẹ̀ tí ẹ darapọ̀ mọ́ ẹ̀. Ẹ bá gbọ́ iléeṣẹ́ bọ̀tì. Ẹ bá wa pín prógrámù. Oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkú. Olóyè Sunday Ajáṣọlá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa. Ọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ. Mákindé Àdùnbí Kẹ́ńtò ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudé Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London. Wọ́n ti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dàgọ́ 12 òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá kí ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn alákẹ́lẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé láàánì London round bus gbé àwọn àgbààgbà 6018764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkó wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún àti ìsàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Okay, well, good morning and welcome to the program. Good, what she has written. Good. I was particularly struck by a conversation I had with a Greek professor attached to an international agency in Geneva. He told me his opinion of why West Europeans were supporting the rebellion against Nigeria with the underdog in any dispute, which in this case happens to be the Eastern Igbo. But what was even more important to the West was that Nigeria was a potential rival power in Africa, a force which had to be checked before it becomes a threat to Western European interests. The Biafran challenge provided a suitable opportunity to trim Nigeria's growing wings. He said that according to certain estimates, Nigeria was sitting on a keg of oil, which, given a suitable condition, would make it so rich in just 10 years
that is by 1978, that Nigeria would not require any aid from Europe. Indeed, Nigeria would be in a position to assist other African countries, especially the poorer ones, and thus undermine an important basis on which European influence was exercised over them. I underline that. He did not therefore think that Europe stand idly by and watch Nigeria become to Africa what the United Nations had become to Western Europe. The rebel enclave, on the other hand, could be encouraged to become a rich but small and manageable African country, which would still be dependent on the West, just as some small oil-rich Arab countries have been. Finally, he assured me that whatever happened in the future, the West would never allow Nigeria to develop to a position where its wealth and power would threaten West European interests in Africa. Good morning and welcome to our quick morning broadcast. Níbi tí a ti lára wa lóye nípa why Nigeria continue to be a failed country. A lot of people knows that, but not everybody wants to agree with it. lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Ajáṣọlá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ Mákindé Àdùnbí kẹ́ńtò ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London tí wọ́n ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago méjìlá òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá kí ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Láyọ̀mí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London round bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́de fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́dúnrìnlẹ̀ ẹ lè gbé tàbí kẹ́ WhatsApp Ọláyọ̀mí Kóìkì lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìjàdùbí lórí +447 570 320 030 Ṣọlá Kòkòtọ̀kù lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìgbò wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún àti ìsàmọ́dún àsàmọ́dún sẹ́ẹ̀mí ìtayàtọ̀ mọ́. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí wa lẹ́ẹ̀kan sí for joining the transmission, and I say good morning and welcome to the program. Bí a ṣe ń sọ ní gbogbo ìgbà, there are many platforms that have different discussion. Ìtawà ń sọ níbí báyìí, òun ni in tó dá lórí self-determination. And self-determination is an inalienable right. Táwọn olóṣèlú tí wọ́n fẹ́ accept kí ó jẹ́ ọ̀nà àbáyọ
tó kù láti fi kúrò nínú Nàìjíríà. But until tí kò ní lè wá sí ìmúṣẹ mọ́ lórí wa. So that is the reason why most of the politicians do not want to accept the dissolution of Nigeria. Wọ́n mọ̀ pé ó máa reset button, ó dẹ̀ máa bring a lot of misplaced priority padà, because majority gbogbo táwọn politicians ṣe Nigeria fún wa lẹ́nu and misplaced priority ti pọ̀ jù, and that's why they care less about anybody. So kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ fún wọn ní dá yín lóhùn, because wọ́n fi Nigeria yẹn wọ́n fi ń ṣe advantage fún and to make things very. So challenge àwa pẹ̀lú wọn nísìn ni pé if we continue like this, things will get worse and it's not going to get better. So ẹni tó bá rò pé things will change and you'll be better off Tabashi remain in one Nigeria, is all lies. We are not better off in one Nigeria. We are better off as an independent unit. The same thing táwọn kan náà sọ nígbà yẹn kó tó di pé Yugoslavia náà break, and today àwọn ọmọ ìlú wọn wọ́n ti free as an independent country. So kíyàn kan máa sọ fún yín pé demand táwa náà ń request fún yìí kò necessary. Báwọn kan náà ṣe sọ fún wọn nìyẹn nígbà táwọn ti Yugoslavia táwọn náà demand pé wọ́n fẹ́ kúrò nínú country wọn. So bàbá wa Professor Banji Akintoye that saw the future, pé àwọn ti ṣe ìjọba rí nínú Nàìjíríà ní Second Republic, but it has not worked nígbà yẹn. Kódà nígbà yẹn kò tẹ̀ tí worst tó yìí. Tàbá wá compare ìgbà yẹn àti sí, a rí pé a lot of olóṣèlú wọ́n ti fi Nàìjíríà wọ́n ti gbé sínú inú marabot, and a lot of our people seems not to understand. Àwọn wo àwọn ọ̀rọ̀ táwọn olóṣèlú sọ fún wọn àti àwọn criminal international partners wọn, torí pé àwọn criminal international partners iṣẹ́ tí wọ́n ní pé kó continue láti máa convince àwọn èèyàn pé you will get a better government, but ẹ̀yin lẹ máa yàn wọ́n, òkè gbogbo wa, ẹ̀yin lẹ máa select wọn fúnra yín. But what they are not telling you is that àwọn làwọn select wọn behind the scene. Àti president o, àtàwọn tó ń operate most of your resources. And the amount of resources tí ìlú yẹn ní is no longer in our own control. Àfi tá bá dá gbogbo ẹ̀rù ká sọ fún wọn pé àfẹ́ bí wọ́n ṣe operate lọ́wọ́lọ́wọ́ yìí. But the longer tá bá ṣe accept pé bọ́n ṣe operate Nigeria òun ni gbogbo àmàjọ wà nínú ẹ̀, there will be no way forward títí tí ẹ̀mí máa fi jábọ́ lẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ̀mí ẹlòmíì máa last, ẹlòmíì ó máa kúrú nínú Nigeria. So ìyẹn la ṣe máa ń rí many disaster tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ Nigeria, tá a máa wonder pé but kí ló dé táwọn disaster yìí ṣẹlẹ̀ nígbà tó sọ pé Nigeria lówó lọ́wọ́, because owó yẹn ò sí in charge of àwọn olóṣèlú yín, resources yín ó ti wà lọ́wọ́ àwọn foreign partners. Let's give an example. Ṣé Botswana kan ní wọ́n rí diamond, but àwọn kọ́ ló ní ilẹ̀ yẹn mọ́, wọ́n ti gbé fún a Canadian diamond company. Àwọn wá ń san 10% royalty fún Botswana. So ìwọ tó ń expect pé ó yẹ kó look
ó yẹ kó look after nínú Nigeria, but company tí ó operate most of our resources, they're not going to look after you because they're already paying ìṣàkọọ́lẹ̀ from government in Nigeria, either from the state level or the federal level. And that is why poverty continue to grow on a daily basis. Now, àwọn kan ní ó sì máa turn around pé Nigeria sì máa turn around. Ẹ̀tẹ̀ ráhùn tó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ̀rín máa ń pa mí tí bá ń gbọ́ tó bá ń sọ pé nǹkan in Nigeria sì máa turn around, a lot of changes sì máa wáyé, nǹkan sì máa da, ó sì máa dẹrùn, ó sì máa ṣe gbá, ó máa ṣàwo. If you believe that nonsense, tó bá wà lára àwọn tó ń believe that jagbajantis nonsense yẹn, by the time tó bá máa fi realize àti wà too late. Kí ni mo sọ fún ẹ? Àti wà too late. What every ọmọ Yorùbá nísìn, gbogbo request wa nísìn ni pé kó jẹ́ kó olúkálùkù máa lọ. We have been together for 60 years plus, and it has been a disaster. Mukiyawa Esther, Ewituga. Disaster ní Nigeria jẹ́, and tá bá pẹ́ sínú ẹ̀ jù, bó ṣe máa worst sí nìyẹn on a daily basis. Nígbà tá ní ọ̀rọ̀ election kan ló kàn ní last year, àwọn Yorùbá ní no, a gbọ́dọ̀ dìbò ní o, ọmọ ọ̀dí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀lẹ̀ sí di ẹlòmíì. And we have seen the results of the mess tí Tinubu create for Nigeria. Kódà òun tún wá worst débi pé àti fi oúnjẹ sẹ́nu nísìn nílé fáwọn èèyàn kò tẹ̀ ṣe máa kà rárá. And this is meant to be somebody tí expectation high lórí ẹ̀. Now tóun bá tẹ̀ tún wá parí ìjọba ẹ̀, ìjà ti ń ronú sí what could be the other problem tó ń bọ̀ by the time tí Tinubu bá parí government ẹ̀. That's tó bá jẹ́ kó rí ṣe délẹ̀ o, because nobody knows what is going to happen. That's tó bá jẹ́ kí Tinubu rí ìjọba ẹ̀ ṣe délẹ̀, because ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe ń lọ yìí, wọ́n lè gbé anything jáde. Iṣẹ́ tàwa ni pé káwa kọ́ máa rán àwọn èèyàn létí pé the same thing tá ti ń sọ látijọ́ òun náà la ṣe wà lórí ẹ̀, kò tí sí yàtọ̀. Ẹ̀yin tí ẹ wà on the side of the politicians, pé bóyá ìkọ̀kan ó máa change over. Nothing is going to change over. Bí Nàìjíríà ṣe wà, ó ti wà on a standstill. Ó dẹ̀ ti wà standstill ti pẹ́. Tinubu ló kọ̀ tó lọ fara ẹ̀ kó ntí kò jẹ́ kókó ni. Standstill tá a mean ni pé kò sí anything to move. Ojú kan ni gbogbo ẹ̀ wà. Ojú kan. Tẹ́ bá ń wo ẹ̀yìn mi tí mo wà, ẹ rí pé truck ó ń lọ, wọ́n ń bọ̀, because area tí mo wà mo ti súnmọ́ port. I'm not too far away from the port. Níbi tí wọ́n ti ń ship ẹrù, tẹ́rù ń wọlé tó ń jáde. Báwo la ṣe fẹ́ rí ògo wa lò? Bẹ́ẹ̀ nìyá mi, tá bá remain in one Nigeria. Ọ̀nà wo la fẹ́ gbà tá fẹ́ fi rí ògo yẹn lò? Mo kí brother mi Yẹmí Fatoki Tony Ages, good morning. Àti wà lọ́sàn-án anyway. Mo kí wa pé ẹ káàsán. Why then are we living in denial? It's because the politicians are telling us everything will be okay. Ẹ wo ìgbà tí Raskimono ti kọ under pressure. Nigeria ti wà ní under serious pressure for 60 years.
bẹ́ẹ̀ ni ìyá mi, wọ́n Nigeria is a scam. Happy New Week, ẹ̀gbọ́n mi. Wọ́n Nigeria, tabatẹ̀ rí another word tá lè lò tó ju scam lọ. Òun ló yẹ ká fi máa mú Nigeria. But an average Yoruba man àti an average Yoruba woman, wọ́n máa sọ fún yín pé ó kọ̀ ṣèrí báyìí ni things will change. And that becomes a bit of concern for us. Somebody like me left 20-something years ago. Lèmi náà ti kúrò ní Nigeria. That means pé kò ń ṣe pé mo ṣe kúrò ní Nigeria lánàá. Àwọn kan ti kúrò nínú Nigeria for over 30 years. Àwọn kan ti kúrò for 40 years. Àwọn kan ti lọ gbẹ́nu sí over 50 years. Àwọn tí Ọlọ́run ti fún lẹ́mìí gígùn. Kí ni àjọṣepọ̀ wa àtàwọn ẹ̀yà tó kù, kí ló mú jáde fún wa? Tàbá ní ká jọ wo àwa àti Ìgbò àtàwúsá àtàwọn ẹ̀yà tó kù, kí ni àjọṣepọ̀ yẹn, kí nìkan tó mú jáde látìgbà tí gbogbo wa ti wà together? Kí ni nǹkan tó mú jáde? What has been the result? Ẹ̀yà méjì dẹ̀ sọ pé dá kíní yóò dàbí pé ó dà pé ń wọ́kọ̀, kí lè lọ. Nínú àwọn ẹ̀yà méjì yẹn, àwọn kan nínú wọn wá ní no, àìtí ìfẹ́ lọ. But kájọ máa intimidate ara wa. Why do we want to remain one when we are not likely to be one? There's no amount of irọ́ tá lè pa fúnra wa, whether we like it or not. The friction láàrin àwa àti ẹ̀yà yẹn bó ṣe máa wà títí nìyẹn. A ṣe jẹ́ kí olúkálukú lọ di unity ẹ̀ mú. Ká wá mọ mélòó gan ni àwọn tó ń ṣe jàǹbá fún wa. Because gbogbo àwọn tó ń ṣe jàǹbá láàrin àwọn politicians, they are not up to 1 million. Pẹ̀lú state level, federal level, local government, they are not up to 1 million. But yet, ṣẹgbọ́ grandma Ewetuga wọ́n ní 55 years ago làwọn ti kúrò ní Nigeria, kò dẹ̀ tí sí any changes. Ṣé tó bá tẹ̀ jẹ́ pé ìlú tó ń rákòrò, ṣé kò yẹ kó ti dìde? Kí ni rò pé kò jẹ́ kí Nigeria kó dìde? Because a kì í ṣèdè kan náà. Mo kí Ògúnmọ́lá, a dẹ̀ ń ṣe ẹ̀yà kan náà. And the longer tá bá ń deceive ara wa pé nǹkan ó máa dẹrùn, a jẹ́ pé we are not serious. Àwọn tó ò dẹ̀ serious láàrin wa, àwọn ni àwọn olóṣèlú. Àwọn ti mọ̀ pé àwọn ará bíi ti káṣírí àwọn, wọ́n ti mọ àṣírí àwọn. Àṣírí wọn ni irọ́ tó ń pa ní gbogbo ìgbà fáwọn tó jẹ́ Nigerians, tó jẹ́ ọmọ Yorùbá, tó ń sọ fún wọn pé ó sì máa dára, gbogbo nǹkan ó sì máa dẹrùn, even though wọ́n mọ̀ pé nothing ò lè dẹrùn nínú Nigeria. Kò sí bá ṣe fẹ́ sọ, kò sí bá ṣe fẹ́ ṣe, kò sí bá ṣe fẹ́ gbé tó máa dẹrùn. The unit tó di Nigeria mú, foundation ẹ̀, àwọn Britain gan jẹ́ ká mọ̀ pé tó bá jẹ́ pé nígbà tẹ́ bá jọ bára yín ṣe títí, tẹ́ bá rí pé kò lè work, ẹ pera yín jọ, kẹ́tújọ jókòó padà, kẹ́dẹ̀ decide bóyá ẹ sì fẹ́ wà papọ̀ àbí kólúkálukú máa lọ. Bẹ́ẹ̀ ni Mr. Yola Williams wọ́n ní Nigeria is a deceitful country. Ìlú tí foundation ní Nigeria yẹn orí irọ́ ló fi gbé kalẹ̀. Deceitful, irọ́ ni. Èdè ní ọjọ́ 9 nínú oṣù 9 ọdún 2024. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. But kí ni reason táwọn èèyàn wa ṣe wá ń disagree? Táwa bá gbé lọ báyìí, àwọn èèyàn wa sọ pé no, ẹ má ká ṣe bẹ́ẹ̀, ẹ ṣe jẹ́ ká gbé báyìí.
ẹ jẹ́ ká túbọ̀ gbìyànjú. This is the aftermath of an explosion. Again, ojoojúmọ́ ìbànújẹ́ ní Nàìjíríà. Táǹkà tó ló jó. The collision of a fuel tanker with a lorry carrying passenger and cattle has killed at least 48 people in the central Nigerian state of Niger State. The crash caused an explosion which engulfed both the vehicles and others. Fuel tanker explosion and accident are common in Nigeria, partly to the poor state of the roads. Títí lẹ́ ń wò lẹ́yìn mi, tẹ́yìn tẹ́ ń wo at least àwọn lọ́rì tó ń lọ tó ń bọ̀. Explosion yẹn òun lélẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Now, kí ni reason táwọn olóṣèlú wa ò fi fún wa ní demand wa? Ta ló lè mọ̀? Ta ló mọ̀ reason? That the politicians refuse to give us our demands. Because wọ́n mọ̀ pé tá bá ti lè gba demand yẹn pé ẹ lọ dádúró gẹ́gẹ́ bí country, that will be the final máa tọrọ owó lórí social media. Because ilẹ̀ Yorùbá ní enough owó tó ju owó lọ láti fi tọ́jú aráàlú. But yet, look at where we are today. Majority of our people cannot survive until tó bá wá tọrọ. Àfìgbà tá bá tọrọ owó. That is exactly what Nigeria has been. But can we end it? Oh yes, it is possible to end it. But how many people want it to end? Èèyàn mélòó ló fẹ́ jẹ́ kí Nàìjíríà kó end? Àwa mélòó la fẹ́ jẹ́ kí Nàìjíríà end? Ṣé àwa díẹ̀ ni àbáwa púpọ̀? Àwọn politicians nísìn wọ́n ti mọ̀ pé ojoojúmọ́ là educate àwọn èèyàn wa. Àwọn náà ti ń prepare strategy fún 2027 sílẹ̀. You'll be surprised. I'm telling you. In tó fẹ́ ṣe ní 2027, wọ́n ti ń prepare sílẹ̀. Mo kí Mr. Bamidele Aliyu, mo kí Dennis Ogunmọ́lá, mo kí Abiodun. Ẹ wá surprised pé by 2027 tó jẹ́ bí ọdún mélòó ló kù nísìn, ọdún méjì àbí, tẹ̀bí 24 la wà nísìn. Káṣẹ́ sọ pé ọdún mẹ́ta, 25, 26, 27, ó kù ọdún mẹ́ta. Kọ́lọ̀ wọ́n ti ń gbáradì sílẹ̀ ìtọ́ tó máa fi parọ́. But ìtọ́ máa yà wá lẹ́nu ni pé the same irọ́ tó ń pa òun náà ló ṣì ń pa táwọn èèyàn dẹ̀ ń believe. How our people are gullible to believe them is what I find it difficult. Apart from intimidation, which we know happens because wọ́n intimidate àwọn èèyàn gan. Àwọn olóṣèlú ló nìyẹn lọ́wọ́. Ẹgbọ́n tí bọ̀bọ́ kan ní òun náà bàbá tó dàbí bàbá ẹ̀ pé kó dìbò fún Tinubu. Even though pé bàbá yẹn náà wọ́n fi dìbò fún Tinubu. Ìyẹn election tó ṣe ní last year. But I can assure us that àwọn olóṣèlú ti ń gbáradì fún 2027. Ǹjẹ́ àwa náà ń gbáradì dáadáa nísìn láti exit? Ọ̀rọ̀ ló dùn sọ. But are we prepared? Ǹjẹ́ àwa náà lè kojú wọn pé ní 2027 ànígbà? Àbí akọ̀ tó máa sọ̀rọ̀ tó bá tó di 2027 akọ̀ tó ṣe election. Ilé òun ṣọ̀rọ̀ Koiki nìkan, òun ṣọ̀rọ̀ Ìgbòho. It has to be with everybody.
wà lọ educate ẹlòmíì nípa ìdí tí kò gbọdọ̀ tún dìbò kankan mọ́ ní Nàìjíríà àfi tí wọ́n bá fún wa ní demand wa tá a bá máa dìbò ká lọ dìbò nígbà tá a bá gba country, because your vote count is nothing. Gbogbo vote yín pátá ní Nàìjíríà kódà kò wọná débi pé ó fẹ́ count. Gbogbo pé ẹ̀ ń vote ní Nàìjíríà is as useless as tissue paper. So, and the politicians are preparing, they are gearing already for the election to deceive and deny our people the right to self-determination. Because ẹ bá ti lọ dìbò again, what to deny right for self-determination? Ìtò yẹ kí gbogbo wa demand fún pé interference ni pé a fẹ́ kúrò ní Nàìjíríà kó fún wa ní right yẹn. But ẹ bá lọ ẹ fẹ́ ń dìbò, a tún máa lọ dìbò, màá fi PVC mi, màá fi lé Tinubu lọ, màá tẹ̀ wọ́n dáhùn tó máa ní kí Tinubu resign. Ọ̀rọ̀ Tinubu kó resign kan ló wà nílẹ̀ mọ́ nísìnyí. Àwa mọ̀ pé Tinubu máa rig election, but ǹjẹ́ àwa náà gbáradì pé election yẹn o ànígbà kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? A ti mọ̀ pé ọ̀rọ̀ court system ò ní work, gbẹgbẹ́ wọn lọ sí court, kò sí nǹkan tó máa ṣe sí, wọ́n ti bribe gbogbo àwọn judges. But ǹjẹ́ àwa náà prepare pé ní 2027 kò ní selection kankan nílẹ̀ Yorùbá? Anọdún mẹ́ta láti fi prepare fún. 3 years. Ẹ rántí pé bá ṣe bẹ̀rẹ̀ campaign náà nìyẹn ní 3 years ago. Bóyá election 2023 election àní dìbò. Wọ́n ní Koiki ló fẹ́ da Nàìjíríà rú. Ẹ ti lọ dìbò. But this time around, èmi kọ́ ni mo fẹ́ gbé ọ̀rọ̀ kò ní selection ní 2027 kólúkálukú lọ wá bó ṣe máa ṣe tí kò ní selection ní 2027. Ọ̀nà tí wọ́n bá rò pé o lè gbà o ní láti ti sọ fún mi, òun ni kí wọ́n máa lọ múra sílẹ̀ pé election kankan tún ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mọ́. Ìyẹn ló yẹ kólúkálukú máa ronú sí. Tẹ́ bá tún jẹ́ kó ṣe election ní 2027 wo ojú yẹn wọn máa bọ̀. Èyí tẹ́ wà ń lé ni mo bá sọ̀rọ̀, máa expect diaspora kó wálé kó wá bẹ́ẹ̀ stop ẹ o. Ẹ̀yin tẹ́ wà nílé lẹ gbọ́dọ̀ sọ pé nígbà kó ṣe election kankan mọ́ ní agbègbè yín. Pé kò selection ọ̀rọ̀ election kankan kọ́ la need money sin. It has to be a collective effort. So I pray and I hope that many of you will listen. The diaspora can do little. Àwa ò sí nílé, but àwa là ń gbé majority responsibility gbogbo yín yàtọ̀ sáwọn díẹ̀díẹ̀ tó lọ́n bùkún tó dẹ̀ pé businesses wọn. Èèyàn kan ló lose 150 million poultry business ẹ̀ l'Abuja lánàá. Or destroy everything pátá. Tó bá tẹ̀ jẹ́ pé tó ń ṣe wrong, let us even agree pé bóyá ó kọ́ fáàmì yẹn síbi kan tí kò jẹ́ kó kọ sí, bóyá ó kọ́ nílẹ̀ yẹn, bóyá ó ti fún ní court paper. But ṣé nínú situation Nàìjíríà yìí nìyẹn kan tó ní business tó worth 150 million ìjọba dẹ̀ bàjẹ́? Ṣé o ti mọ̀ pé ìjọba tó ní sympathy nìyẹn? Because things are very tough in today's Nigeria. Àfẹn tó bá ń parọ́ fún rẹ̀. Èmi mo mọ iye tó bọ́ lọ́wọ́ mi ní weekend yìí sínú Nàìjíríà kó mo fi gbé wá sínú, because a private affair. Èmi ni mo mọ owó tó jáde lápò mi. But it's worth every penny. Nígbà tí èèyàn bá fẹ́ kí èèyàn kú. So mo pity ẹ̀ tẹ́ wá lé o. Tẹ́ ń sọ pé kí n gbẹ́nu dákẹ́. I pity a lot of you. Mo kí bàbá wa Jimmy Koya àti Mr. Alabi. Kò sí services kankan tó ń ṣiṣẹ́ nínú Nàìjíríà. Not one single service tó ń ṣiṣẹ́ tí wọ́n ní béèrè owó lọ́wọ́ yín. Ká ṣe máa sọ pé ní
ní 21st century pé commerce service kọ̀ọ̀kan tó ń ṣiṣẹ́ ṣé gbogbo èèyàn ló wá ní effrontery ló ní owó láti fi ṣe all these services. So I won't stop from the campaign. We will continue to educate and give reasons why we are better off as an independent country. But then, by the way, prefer, there's nothing we can do. All we can just hope for is everybody will agree that that is the solution. It has to be everybody. The percentage of the people to gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ Yorùbá nation nísìn ó gbọ́dọ̀ high ju ti tẹ́lẹ̀ lọ. Kí ni mo sọ? The percentage of the people tó fẹ́ Yorùbá nation ó gbọ́dọ̀ high ju ti tẹ́lẹ̀ lọ. Agbọ́dọ̀ lè máa sọ pé ta ló fẹ́ Yorùbá nation kán ní gbogbo wa la fẹ́. Kò ṣe pé a máa ní ta ló fẹ́ Yorùbá nation káwọn kan ṣì máa sọ pé kí ni Yorùbá nation yẹn kí ló wà fún. A jẹ́ pé àwọn èèyàn tí mọ̀ ọ̀ tí gbọ́n kankan nìyẹn. So everybody has a role to go and play, and we need to go and play that role now. Torí àwọn olóṣèlú, they are already ahead of the game again. Àwọn tí ń prepare for 2027 because they want to remain in power. Kò ṣe pé ká máa ní Yorùbá nation no going back lórí social media nìkan náà. We want Yoruba nation in reality, and it has to be done now before it is too late. Moki Mr. Olamilekan. It has to be done now. The task to achieve Yoruba nation is no longer a joke. It's either we slow down Nigeria before 2027 it's either we slow it down drastically before 2027. We got to do everything possibly best to stop Nigeria from existing again before 2027. Àwọn èèyàn ti try Tinubu sin, wọ́n ti rí pé failure ni, so it's an advantage. Mo kí ẹ Tokyo. Advantage ló jẹ́ fún wa. Ṣé mọ̀ pé nígbà tí wọ́n ti try Tinubu ní 2023 tá ṣe ní kán má dìbò, wọ́n máa wò pé ìbọn ọmọ Yorùbá ni. Ẹ jẹ́ fún ní opportunity kó lọ síbẹ̀ kó lọ bá wa gbìyànjú. But at the end of the day kò mú kankan jáde. Mr. Ogunolani, poverty makes the people in Nigeria lose their sense of reasoning and submit themselves to the manipulation of the politicians. How do we help them? That is the question. Àwa gbọ́dọ̀ máa prepare láti help wọn, because àwọn tá à ń sọ yìí wọ́n ò lè dá, wọ́n ti weak. Ẹni tó bá dẹ̀ weak tó lè ṣe kankan, ó máa difficult láti lè gbé ẹsẹ̀, láti lè gbé apá. Majority of our people back home are weak. They are very, very weak. The politicians have destroyed a lot of things. And we are better off now to stop the lies of the politicians. So Awalama help one, they can't help themselves. So the bá rò pé tó wà nílé ó strength, or to weak. So but kí la fẹ́ ṣe fún wọn, ta fẹ́ fi ràn wọ́n lọ́wọ́ kí gbogbo àjọ lọ, because gbogbo àníyá ń jẹ,
àtẹni tó weak àtàwa tá weak, we are all now in the same situation. That's it. We got to take the message now much faster. This is not the time tá máa sọ pé a fẹ́ gbé message lọ bá àwọn èèyàn nínú abúlé, a fẹ́ gbé lọ bá wọn ní state by state. By now, ó jẹ́ kí gbogbo ọmọ, okay, àìtí ṣe massive rally, but kí ló dé tẹ̀lé máa ṣe grassroots awareness? Ta lẹ̀ ń bẹ̀rù. Bí ẹbí tá bá ti mú kan nú yín mú méjì, then maybe things will flare up and the crisis will start, because the right of self-determination must not be disturbed. As long as the bank campaign fáwọn èèyàn, tẹ́ fi dàlúrú. But tí ó bá di pé àwọn fẹ́ fi máa fi yẹn ṣe stunt pé irọ́ nígbà kẹ́ máa ṣe campaign, then crisis will erupt. But endroki the bigger picture jáde, it can't work like that. That means pé ẹ̀yin tẹ́ wọn Lagos is serious. Endroki rally ńlá kó jáde. Why must rally ńlá gbọ́dọ̀ jáde? Kí ló dé tẹ̀lé máa lọ ṣe door-to-door awareness? Wọ́n ṣe tí lọ náà kọ́lọ́pàá stop yín, tí lọ náà. Ẹ kì í dúró kí bàbá Ìgbòho wálé kọ́ wá bá yín gbé rally jáde. Àbí? Serious. Gbogbo yín pátápátá. Tó tẹ́ bá serious ni, for the fact that every day nísìn, ó yẹ kẹ́ ẹ múra yín ní mẹ́fà, ní mẹ́wàá, kẹ́ máa lọ sí gbogbo àgbègbè kọ̀ọ̀kan. Ní gbogbo ilẹ̀ Yorùbá ni mò ń sọ, kò ń ṣe ní state kan, bí ìtàn ṣe ní Lagos State. Ṣé Lagos State nìkan ni a ti fẹ́ gba country? Ti serious. Tẹ́ bá serious, ẹ jáde sí títì, ẹ lọ máa ṣe grassroots awareness fáwọn èèyàn. Ẹ máa lọ ṣe grassroots awareness. Táwa bá rí pé tí wọ́n ń ṣe grassroots awareness, ibi tá a bá fi ipò da, ẹ ní leaflet, but ti jáde, ẹ jókòó sínú ilé yín, ẹ ń bẹ̀rù. Ẹ̀yin jáde náà, kẹ́ wá wò bí àwọn máa ṣe nǹkan fún yín. Maybe that will be then the crisis that will erupt. Because àwa ń gbàdúrà pé nǹkan kan kó erupt the crisis ni. But táwa gan bá gbégbèsè. So what do you expect? Àwa táwa náà ń jáde ní bíbá, we are creating that avenue of time. I can decide to sit here within my little spare time and do other things. But I am here now educating our people. So èwo lẹ́yìn náà máa ṣe láti fi lọ educate wọn. So ẹ kàn máa jókòó, ẹ káwọ́rọ̀, ẹ máa sọ pé Yorùbá nation ti ń bọ̀. Ìbò ló fẹ́ gbàdé? Ṣé àárín Òṣòdì ló máa wọlé sí ni àbí àárín Mùṣín? Yes, you will get 1 or 2 or 3 intimidation. But intimidation tó bá ṣì ń wá láàárín àwọn ọmọ Yorùbá kékeré nìyẹn. Tọ́lọ́pàá bá wá mú yín pé ìtẹ́ ń ṣe yìí irọ́ lẹ́tọ̀ọ́ láti ṣe o. Crisis fẹ́ erupt nìyẹn. Àwa náà gbọ́dọ̀ dẹ wọ́n bí trap. Àwọn náà tó bá dẹ̀ smart wọn ní súnmọ́ yín. At least we have seen it already pẹ̀lú àwọn tó ń jáde ní Lagos State. They haven't done anything than going around. Ṣára àwọn tó ń ṣe Jésù Kristi tó ń campaign nínú Nàìjíríà. Ara àwọn tó ń ṣe tó máa gbé chair síta tó ń ṣe wáàsí. Tọ́dọ̀ ń gbé speaker. So kí ló dé táwa náà ṣe the same thing? Go for the bigger picture when we can start the smaller picture quickly. If not, wàá tún ṣe election mọ́ yín lọ́wọ́. Àwa kọ́ máa wà lábroad ni, àdé máa sọ pé ṣèbá sọ fún yín again. Torí nígbà tí mo ta sọ ní 2023, ẹlẹ́mìí ni mo fẹ́ da Nàìjíríà rò. Ọlọ́dẹ ṣe nísìn, Tinubu ti wọlé, gbogbo yín ti rí result ẹ̀. Ebi everybody ń pariwo. Mo kí láti Abidjan. So kólúkálukú kó padà lọ sínú yàrá ẹ̀ níbi tí olúkálukú yìí ti ní different groups kẹmọ tẹ fẹ́ ṣe. Gbogbo ẹjọ́ inú WhatsApp ìyẹn kọ́ ló wà nílẹ̀ mọ́ nísìn. We gotta move out on the street. Rally kọ́ là ń ṣe, a sì ń ṣe grassroots awareness. Rally ni pé bàbá Akíntóyè ló máa pe rally. Ìjọba yìí a máa jáde tán o, ìyẹn ló ń pè ní rally. But grassroots awareness,
wọn ní láti ẹ̀ máa sọ fún yín pé ẹ lọ ṣe grassroots awareness àti máa sọ fún yín pé kẹ́ lọ ṣe grassroots awareness ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ mọ̀ kẹ́ lọ máa ṣe grassroots awareness now ṣẹ̀yìn kan fẹ́ jókòó sínú comfort zone lórí fóònù ẹ fi máa gbọ́ Koiki ó yá kí ni Koiki tún máa sọ ó yá Lady K Ọmọlúkà ó yá Bàbá Èkìtì. You got to start with grassroots awareness. Ẹ gbọ́dọ̀ lè máa ṣe grassroots awareness. That is the first step. Kò lè ṣe time. We are talking about 191 local government la ní ta fi cover. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí àìtí cover one local government. One local government àìtí cover. So báwo la ṣe fẹ́ jẹ́ kí Yorùbá nation jáde? Mo ń béèrè ni o. One local government àìtí cover bá a ṣe jókòó báyìí nísìnyí àìtí cover one local government. So we don't need a big rally. What we need is we need smaller grassroots door-to-door campaign to deliver the message of hope found in you. And that is the first step to revive this movement to be alive again. So, ẹ̀yin tí ẹ ní strength láàrin àwọn tó wà nílé, that is your task. That is your responsibility. Ṣé Ìgbòho gbọ́dọ̀ tún máa sọ fún wa pé ó yá ẹ lọ ṣe grassroots awareness? Bàbá Akíntóyè gbọ́dọ̀ sọ yẹn fún wa. So we should be the one to do that. And we can do that if we are truly ready to support, the vision and the mission of this movement. It can be done. It is possible. But when everybody is waiting for, it is sọ fún wa pé ká jáde. No, we are not talking about rally. We are talking about grassroots. Wọ́n ní láti sọ fún yín pé kẹ́ jáde láti ṣe grassroots awareness. Àwọn tó jáde tẹ́ ń rí yẹn, ẹ rò pé wọ́n sọ fún wa. No, wọ́n kàn sọ fún wa pé àwọn máa jáde. But wọ́n ń sọjọ́ tó máa jáde gangan. A kò jáde ni. That's all. So kí ló dé tẹ́yìn náà ṣe the same thing? Kí ló dé tẹ́yìn náà ṣe the same thing is the question. But ẹ kò like a online version nìkan. Ọ̀dà ẹnu ẹ̀ ní gbogbo àjẹwò yẹn. Nítòkọ̀ ṣẹlẹ̀ ni pé àwa máa dán mọ́rán nílùú òyìnbó wọ́n tí ẹ̀yin máa wà lábẹ́ Tinubu tó ń fìyà jẹ yín torí Tinubu ló ń fìyà jẹ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn ìyà yẹn ọ̀rẹ́ ní stop so tíyàn kan bá rò pé ìyà tí Tinubu fi ń jẹ yín ó máa stop lọ́la ìrọ̀lẹ́ pa bí àyè bó ṣe máa wà títí di 2027 òun la wà lẹ́nu ẹ̀yẹn ìyà tí Tinubu fi ń jẹ wáyé bó ṣe máa wà títí nìyẹn títí di 2027. So that's all I can say, and I hope many of you understand what that means. Oh yes, ẹ̀rẹ́ àwọn tó máa disagree pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation even though pé tó máa fi kú politician ò ní fún wọn ní 1 million ẹlòmíì wà nù yín tó ń support politician wọn ò ní fún yín ní 1 million tẹ́ máa fi kú 1 million naira pé gbà lọ fi dá business sílẹ̀ wọn ò ní ever fún yín 1 million naira pé gbà lọ fi dá iléeṣẹ́ sílẹ̀ tó bá tó wá dá iléeṣẹ́ yẹn sílẹ̀ àwọn náà lọ máa tó wá ṣe kí ni lọ máa dín pẹ̀lú yín lórí ẹ̀ because ìlú tó sí 24 hours power supply. How are you going to do things? That's the question. No policy, nothing is working. So, that's all I can say this morning. And I pray and I hope that you understand the message. Wọ́n ní béèyàn náà bá fẹ́ nǹkankan èèyàn náà gbọ́dọ̀ gbé ẹsẹ̀. We want Yoruba country. The whole game, everybody in Yoruba, politicians, they are scared
but we have not proved that to them. Our only kokotafe lose. I don't know why people are worried. We have nothing to lose. We have nothing to lose. Àwọn ló ní more to lose. Olóṣèlú ló ní a lot to lose. Àwọn ló ní ilé ńláńlá Nàìjíríà. Àwọn ló ní mọ́tò ńláńlá. Àwọn ló tọ́jú owó pamọ́ sínú ilé wọn, inú warehouse, inú kànga, inú ṣáláńgá. Kò síbi tó tọ́jú owó sí. Okay, Kaso Baba. So they have so much to lose than us. Our need nothing to lose in the present day Nigeria. And olóṣèlú ni wọ́n fẹ́ lose anything. They want to continue to gain. So àwọn agbọ́dọ̀ destroy gain wọn yẹn. Agbọ́dọ̀ destroy ẹ̀ pátápátá. Wọ́n gbọ́dọ̀ rí gain kankan mọ́. But then number one here, àìtí ready. Then they will continue to gain. And they will be at the upper edge. Àwa gbọ́dọ̀ fún wọn ní more room. A gbọ́dọ̀ continue láti máa gbé pressure lé wọn lórí tí gbogbo máa fi di crisis. Bí ẹ̀ tẹ́ mọ̀ bí àǹkan kékeré, bí ẹgbà tẹ́ bá ń jáde yẹn, lọ́ máa lọ ṣe nǹkan kan débi pé bàbá kí tó yà kọ́ fire out jáde ni, Ìgbòho á kọ́ fire out ni. Bọ̀ nígbà táwọn àgàn gbégbèsè, ẹ wá ní kí Ìgbòho kọ́ máa bọ̀ láti Germany, ó yá máa fẹ́ gẹ̀ bọ̀. Àwa gan ti proof fún ní Ìgbòho nísìn pé àti ready. That's what we need to understand. So, and kò sí kankan tí fi gba freedom tó máa come easy. Bẹ́ẹ̀ pray náà, prayer ẹ máa sọ fún yín pé ẹ máa lọ fa wàhálà tó máa fi jáde. Wàhálà tẹ́ bá fà yẹn ló máa fà jáde kúrò nínú ibi tó wà. Because a fẹ́ kúrò nínú ewu ni. So, we can sit here, listen to good presentation, listen to good analysis, but the point is that UK call motivated by Yoruba Nation. Okay, tani mo fi máa bá jà ní bíbá nísìn. Wàhálà mo fi máa fà ní bíbá. The only thing tá lè ṣe náà ni pé a fẹ́ ṣe rally and do a presentation to the UK government and the citizen and the friends that will be here on that day. That's all. That's all we can do. That's all we can do. Ibi bá ẹ̀kọ́ láti máa gba country, ibi tá ti fẹ́ gbà ní the other side. Ibi tá ti fẹ́ gba Yorùbá nation, kò ń ṣe ní UK tá ti fẹ́ gba Yorùbá nation. Thames water ní ẹ̀ bá ṣiṣẹ́. Inú UK àti America àti Canada àti other European countries kọ́ láti máa gba country o. I don't expect all the diaspora, gbogbo àwọn diaspora tẹ́ ẹ rí tán join ní lórí program. They're not going to come home. I'm telling you this now. Gbogbo diaspora tẹ́ ẹ rí tán join program. They're not going to. Iṣẹ́ táwọn máa play, role tó máa play when the time comes for the crisis. Ó yàtọ̀ sí tí ẹ̀yin máa kẹ́kọ̀ọ́ máa bọ̀ ní. No, àwọn ní role tó máa play when the time comes ní UK táwọn wà. Irú àwa báyìí nísìn la lè sọ pé yes, àwa máa padà wálé. Because èmi expect kémi wà nílùú yìí nígbà tí wàhálà bá ń ṣẹlẹ̀ náà. I expect to be on the ground there. That's all. So don't expect gbogbo àwọn tẹ máa ń pàdé lórí platform. Hey, America mú wa. Àwọn èèyàn ní wálé o. They're not coming home. Kódà àwọn tó wà láfíríkà, irú brother àwọn tó wà lábẹ́jọ nísìn, wọ́n lè má wálé. Èèyàn péréke ló máa wálé láàrin wa. So iṣẹ́ tó pọ̀ jù, ẹ̀yin tẹ́ wà ń lé lẹ́ni iṣẹ́ tó pọ̀ jù. Fact ni mo sọ fún yín o. The diaspora kankan tó máa wálé, ó kàn fi wá ṣe ìyàwó, kó lọ ọ̀sẹ̀ kan, kó padà sí Amẹ́ríkà, tọ́lọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́, kó wálé, kó ṣọ́ ṣù mẹ́ta. Bàbá kan nísìn, ó ti sọ fún mi, àwọn máa lọ́lé, ọ̀sọ̀gbà tán máa lọ́mù, ó ti sọ fún mi, mo ní sọ lórí live, ó máa lo oṣù mẹ́ta. Wọ́n dẹ̀ náà ti sọ fáwọn ọmọ àwọn pé táwọn bá kú sí Nàìjíríà, kó máa ṣayé lọ l'Amẹ́ríkà, kó má tẹ̀ná fẹ́ wá sin àwọn nílé, kọ́kọ́ máa ṣayé lọ l'Amẹ́ríkà. Can you imagine that? Mo mọ àwọn tó wà nílé presently nísìn, mo mọ àwọn tó ṣẹ̀dé.
So don't expect the diaspora. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin ni wàhálà yẹn kàn jù. Àwa tá wà labroad, àwa ti gba kámú. Rí mi nísìn. Ní kankan fẹ́ ṣe ní Nàìjíríà, ní business kankan fẹ́, mo ní ilé iṣẹ́ kankan fẹ́ dálẹ̀. Èyí tí mo ní, mo manage pẹ̀lú àwọn boys mi ni. Mo bá ọ̀dẹ̀ ní, dálé iṣẹ́ kankan sílẹ̀ sẹ́ni wẹ̀ kankan. It's a nonsense country. Ṣé mo tẹ̀ tí invest dáadáa sí UK, màá wá dálé iṣẹ́ sílẹ̀ sí Nàìjíríà. Nígbà tó forí mi fágbọ̀n. Tí bá lówó gidi nísìn, mo ní wá European country kan tí máa tún lọ. Tó jẹ́ pé mo mọ̀ pé yes, services wọn tí mo máa gbà ó dájú ti Nàìjíríà lọ. Risk yẹn dẹ̀ tó dẹ̀ low. So ẹ̀yin tẹ́ invest ní Nàìjíríà mo yìn yín o. Kódà mo jealous yín gan. But tí wàhálà bá ti dé, ẹ má wá pe Koiki. Gbogbo ẹ̀yin tí ẹ ti ralẹ̀, ẹlòmíì màmá ẹ̀ ralẹ̀ fún, bàbá ẹ̀ ralẹ̀ fún, ó ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Jẹ̀ra yín lẹ́sẹ̀. Irú society yẹn lẹ́fẹ́ káwa wá gbé. So ìmọ̀ á kúrò nínú society tó wà civilized, màá wá sínú society tó, ṣé ẹ mọ̀ pé society Nàìjíríà kò wà civilized? Backwardness. So ẹ̀yin tẹ́ wà nílé níṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ o. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà níṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ nínú ìrìn àjò yìí. So tẹ́ bá ń dúró pé àwa tá wà labroad kò ń ṣe gbogbo wa o. Diaspora have played their part. Ẹ̀yin ni kẹ́ wá play part tìyín náà. And òtítọ́ lèmi sọ fún yín o. Tá bá fẹ́ gba country gangan, àwa tá wà nílé, èmi náà máa fi ara mi kún àwa tá wà nílé. Bí mi ṣe wà báyìí, inú Nàìjíríà lèmi wà at any given time. Any given time inú Nàìjíríà lèmi wà. Èmi ò ríra mi pé mi wà ní UK. Kò sí nǹkan tí mo lè ṣe ní UK ju pé kí n máa sọ̀rọ̀ yìí lọ. Onú Nàìjíríà mo mọ̀ pé yes, oríṣiríṣi lè ṣẹlẹ̀. So, and that's the fact. So tó wá expect pé ó yá ká bẹ̀rẹ̀ crisis ní UK. Kí la ṣe fẹ́ bẹ̀rẹ̀ crisis ní UK? Ṣé UK mo ti fẹ́ gba Yorùbá nation? Irú crisis wo mo fẹ́ bẹ̀rẹ̀ nínú UK? Wọ́n kọ́ lọ tìyàn mọ́ ẹ̀wọ̀n ni. That's all. Wọ́n máa kọ̀ fẹ́ sí prison. Wọ́n ní kò wà ní prison. Kí ló ṣe? This is not your country. But tí bá wà ní Nàìjíríà ní tí ta bá bẹ̀rẹ̀ crisis, kò likely pa máa lọ sí prison. Because crisis yẹn gan olóṣèlú, everybody máa sá gbìgbàgbàgbàgbà. But bíbá yìí nísìnyí tó bá bẹ̀rẹ̀ crisis, wọ́n sọ fún ẹ pé ṣé bíbá yìí ní country tó fẹ́ jà fún ni? Nàìjíríà ló wà náà. Why are you fighting here for? But lọ́dọ̀ wọn náà ló ti fa wàhálà pọ̀ jù tí ìyá yẹn fi sá lọ. Tí gbogbo wọn fi invade. Dẹ̀ ní láti lọ invade Aso Rock, kò sí tó kàn wá pẹ̀lú Aso Rock. Ibi tá a ní láti invade ni ká invade gbogbo àwọn government houses wa ká lọ máa sùn síbẹ̀. Wọ́n á yìnbọn bíi méjì mẹ́ta, abáyàn bíi méjì mẹ́ta, pátápátá èèyàn mẹ́la, yes, fact ni èèyàn méjì mẹ́ta á jà. But àwa tó kù máa rọ́ wọlé lọ bá wọn. Àwa tó kù máa rọ́ wọlé lọ bá wọn. Tó bá máa fi yìnbọn sókè lẹ́ẹ̀mejì mẹ́ta tó rí pé àṣà. Àwa rí pé àwọn eléyìí serious. Crisis ti bẹ̀rẹ̀ nìyẹn. Bọ̀yẹ̀ wá sọ pé kò ní sí kankan tó jọ bẹ́ẹ̀. Kákọ̀ máa jókòó, kẹ máa ra data, kẹ máa gbọ́ wa. Ìyẹn náà dá bẹ́ẹ̀. Àwẹ̀ náà ni. Ìyẹn ni mú Yorùbá nation jáde o. Kò mú Yorùbá nation jáde. Táwa bá ti fa crisis, gbogbo èyí táwọn bàbá kí tó yẹn tó lẹ́yìn yẹn, á jẹ́ kó tètè yà torí àwọn olùtọ́ bá ti ń bá sọ̀rọ̀, wọ́n máa sọ fún ṣẹ́rí pé àwọn ọmọ wa wọ́n ti bọ́ sí á jẹ́ kó yá. If not, wá ṣe election 2027 mọ́ yín lára. Àwọn olùṣe politician tẹ̀ rí. Àṣírí lẹ́gbọ́n lẹ́nu mi o. Wá ṣe election mọ́ yín lára. And there's nothing you can do about it. Ẹ̀kọ́ gbọ́ pé election tuntun tún ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ̀wọ́n máa wonder, and you can't blame anybody for that because we have told you now that we have 3 years to decide if we are ready or we are not. Kí lẹ fẹ́ mú táwọn ọmọ Ìgbò fún? Àwọn ọmọ Ìgbò fẹ́ ṣe declaration. No. Bẹ́ẹ̀ bá fẹ́ jáde nísìn, kí ló dá yín dúró? But àfẹ́ fi ti Ìgbò táwọn ò nífẹ̀ẹ́. So nísìn everybody mọ̀ pé Ìgbò fẹ́ declare. Ìgbò tẹ́ ń sọ fún wa pé ká má bá ṣe, pé kólúkálukú ṣe tiẹ̀. So ẹ jẹ́ káwọn ṣe tiwọn.
káwọn ṣe tiwọn, káwa náà prepare ká ṣe tiwa, that's all. So ẹ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ door to door. We need action. Ṣé lè lẹ́wà Mr. Sulaiman Adigun, we need action. Àwọn èèyàn máa ní we need action. Ẹ̀rín àtẹ̀mọ́ apá mi tó máa ní we need action. Action tẹ̀ ní nísìn ni kẹ́ bọ́ sójú títì, kẹ́ lọ máa pín flyers, kẹ́ lọ máa ṣe campaign and awareness. Action nìyẹn. Ìyẹn ló máa fa nǹkan kan jáde. Ìyẹn máa ń dẹ trap ni, ẹ dẹ trap fáwọn náà. Ẹ máa dẹ trap. So that's all I can say. So àdúrà wa gbà, I gotta go now because I got a lot of other areas. Àdúrà wa gbà, àníṣe lásán. Mo kí gbogbo lélẹ̀ kan sí. Imo State lẹ́wà, okay. So something has to erupt before something would happen. Think kankan bá erupt, ẹ wo àwọn Hamas, ẹ wo tó lọ ṣe, ẹ wo wàhálà tó lọ dá sílẹ̀, ẹ wá wo èèyàn tí Israel torí ẹ̀ pa tó pààyàn nísìn. Over 100,000 people have died. But ọ̀rọ̀ yẹn tí níyànjú o, but ó ń gain ground. Mo kàn fẹ́ kẹ́ lọ wo, kẹ́ lọ fọpọlọ ká tó dá lọ wò. Ẹ wo táwọn Hamas lọ ṣe ní October 7 last year, ó wá pé 1 year ní next month. 7th of October ni wọ́n lọ attack ibi táwọn ọmọ tó ń jó. Ṣé mọ̀ pé attack yẹn lọ attack ló fàjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ between Israel àti Palestine àtàwọn Hamas. Tó lọ attack àwọn yẹn. So something will always have to erupt for something to trigger. Tẹ́ bá wá sọ pé no, kákọ̀ wá máa gbọ́ Koiki kí mi máa ṣe action lórí live, ìyẹn náà dá bẹ́ẹ̀. Ìyẹn ò lè mú Yorùbá nation jáde o. It is just to empower and encourage us all. And like I said, don't expect. Look, nínú gbogbo 100% diaspora tó ń ṣe Yorùbá nation, ẹ gbọ́ mi nísìn, 5% péré ló máa fẹ́ wálé. 5 nínú 100%. The remaining 95 are not going to come on. So that shows me ẹ̀yin tẹ́ wà nílé gangan níṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ wà nínú Nàìjíríà gangan ni mò ń sọ o. Not even àwọn tó wà ní borderline Africa, Benin, Togo, Ghana, Sierra Leone, Liberia, Libya. Àwa tá wà nílé gangan. So that is all. So, and you have another 3 years to prepare. Because we don't know what is going to happen between now and 2027. But I pray that there will be much crisis from their side that will pull the structure down. But tó bá sọ pé àfẹ́ wàhálà, èmi náà fẹ́ wàhálà, kò sẹ́ni tó like wàhálà. So èmi náà like wàhálà, kò sẹ́ni kankan tó like wàhálà. Wàhálà ò ń ṣe nǹkan tó dáa, kò mú nǹkan dáadáa jáde. But ìyà á jẹ pàlàsà sí wàhálà. Ẹ̀ǹtà bá lè fún ní support, we will do so. But tí mo mọ̀ ni pé Nàìjíríà bó ṣe dúró nísìn ó fragile tó pọ̀. Fragile, and I see the future of it collapsing quicker. But we have to also prepare our mind. We have 191 local government. See what you can do within your local government to get the message across. A very good afternoon. Bye for now.